Y'a mi? O goni o. Mwago, mwago, je foni lo. O go prophetic. Ashe mon fi mwen. Moni tele mi o dembo. O tagi nyo mo Jesu. There is a kingdom is not complete. Give me stop, kuro men. A kingdom is not it without a coin. A life is not balanced without a partner. Greatness is not assured without association. God has seen how weak I was, so he brought you. God has seen that I'm empty to an extent, he brought you. He discovered that one will chase 1,000, and he wanted me to chase hundreds of thousands, so he brought you. I am grateful to God for meeting you. You are not my wife, you are my helper. You are my life arranger. My prayer only on learning means. Oh, but was it to me only that? Oh, God, sorry, help money economy in Bagui. Oh, keep your precious. Yes, this is my wife. Thank you so much. First day we met to the time I've been not too good, to the time I've been good. I'm grateful to God for you. And I say, I'll thank you. I will continually. Hey, my four, come on, what's a week? Continually, don't check. And love you. Thank you for agreeing to be my wife. And sexually for Kambale. Epon one leo. Kokun. Finally, before I leave. Tim, Shele. No, Bolati Shele. Yo. Emeloni release a share coin. Yo, BBJ Oshere, that's London. No worries, okay. I want to mark where we live ni mimo. Want to share testimony. Yes. I cannot tell you number of testimony, my dear. Mama, follow your mama. Mama, me ni mo. Ti mani mo me jack bad mama mama. For every young person that is here, and those that are married, permit me to pray this prayer. I do have power, but only okay. Oh, my dear, release me. Who dey share the name? I pray for you. God will sponsor you. Surely, tell you about sponsoring your marriage. Ọlọ́run ba sponsor ẹ kò sẹ to ma question ẹ. Ọlọ́run lo sponsor wedding, Ọlọ́run lo sponsor life temi. Latapata Ibadan de gbogbo global. Ẹwọ àwọn tó wọlé sí bídẹ́ni, bó àṣẹ ilé ẹ̀kan sí. Mo sọ fọ́nà pé gbogbo ẹ tó bá wà ń bí ju ijó lọ àti gbogbo tó bá ṣe ń bí. Kó mú nǹkan lọ lé. Mo gbọ́dọ̀ sọ̀rọ̀ ní kọ̀ọ̀kan mo gbàwé àtàdúrà màmá mímọ̀ mi. Mo wà lórí òkè, mo lọ́dún jọ. Gbogbo ìṣẹ̀dá ènìyàn tó bá gbó mi ń bí. Nínú àwẹ̀ tí mo màmá mi tó igi ló ṣẹlẹ̀ ó lọ tí ń gbàdúrà jù mo rù mo lọ́dún jọ. Every soldier must do me something because I've served you and I can't serve you in vain. And God showed himself here. I'm a man that don't joke with my secret place. I can look funny, but I'm telling you to the enemy. Gbọ́ṣẹ́ karaba ṣakú. Tó bá jẹ́ pé tó tọ́ ni mo fi ọlọ́run ní kọ̀kọ̀ tó dẹ̀ dámú lóòní gbangba. Tó bá jẹ́ pé mo kàn mí mọ Jésù. Ọlọ́run tí mo pè tó dẹ̀ sọ mí ní ogun àgbáyé. Tó bá jẹ́ tó tọ́ ni mo fi ọlọ́run fún yàn. Gbọ́lọ́run dẹ̀ dá ẹni ẹlọ́run 24 hours. Tó bá jẹ́ pé ní tòótọ́ ni ìyá mi sọ fún mi pé ọmọ má jẹun ni mí. Pé láti inú oní ni mo ti ní àṣẹ ọ̀rọ̀ dẹ̀ ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé tòótọ́ ni àwọn ẹ̀gbọ́n mi gan ra wọ́n ní pé tòótọ́ ọ̀rọ̀ dẹ̀ kọ́kọ́ special àgbà ẹ̀. Tí mo bá dẹ̀ sọ̀rọ̀ àti àṣẹ ọlọ́run dáhùn. Mo gbàdúrà fún ọkàn kan tó wà ń bẹ̀. Níbi tí ò ti retí ìrànlọ́wọ́ láyé. Níbi tí ò ro kàn sí ìrànlọ́wọ́ láyé. Lọ́wọ́ ẹ tó mọ ẹ tí ò mọ̀ ẹ láyé. Ìrànlọ́wọ́ kò jáde fún ẹ̀mẹ̀. Wá gbọ́ àṣẹ. Máàkì àánú tó jẹ́ pé wàá tọ̀ débì kan láyé mi. Wọ́n á dẹ̀ máa ní ẹ máa ṣàánú ẹ̀. Wọ́n á ní Akeem Dixon ẹ ṣàánú ẹ̀. Wọ́n á ní Ali Baba ẹ ṣàánú ẹ̀. Máàkì yẹn ni ó wà lára Jésù, ó wà lára Dáfídì, ó wà lára Jósẹ́fù. Mo gbàdúrà fún ọ tó ń gbòòrùn yìí. Níbikíbi tó o ti ń gbọ́, máàkì àánú ó yà kó ṣẹlẹ̀ sí ayé rẹ̀. Kò ráàánú gbà. Ọkọ ẹ kó balẹ̀. Jésù Olúwa wa. Ẹja wa after party. What's up, ladies and gentlemen? Are you ready? Hey, DJ Neptune. Check out one. One time. We're moving to the after party now. I got a fucking DJ Neptune. The wheels are still around.